Yeah, mo rí balóde o, ìbà b'Olódùmarè ọba kọ́dá, ọba kọ́dá ọba ṣẹ̀dárun ní alámọ̀rí tí mo rí adarí ìrun pátápátá. Olúwa bùn bí o mi b'Olódùmarè ló fi ọ́ jìnjàhùn bí onílé ayé. Ó délé ayé tán òun ló wá dẹni èyí ló dẹni ẹyẹ. Bẹ́wé kúkú bá ń kú ó ní báwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ nílé ayé. Ó san kò san k'Olódùmarè má ṣe fi wèrè ta ọlọ́rẹ̀ ní. Ìdúró arẹwà tí pẹ̀gbẹ́ wọn ọkùnrin rán níṣẹ́. Bọ́kùnrin bá wọ ọ̀pẹ méjì akẹ́kọ̀ọ́jẹ́ agbárimú. A ní kí ló dé délé yóò fi jáyà tó mi ní. Arẹwà tó pé tó yanjú mi b'Olódùmarè ló fún ọlọ́pọ̀lọ́ tó fi ń ṣẹlẹ̀ ayé. Mo ní ọdọọdún ní ìsapò orúwé ọdọọdún lẹ́wà wà ó ọdọọdún làwọn máa rí ọ òní yọsọnù mọ́ wa lọ́wọ́ nílé ayé. Mo ní kò mọ́ dákẹ́lù o kò mọ́ dákẹ́ nǹkan mẹ́rin ní ìwà. Ìjẹ̀bú ní délé àwọn bàbá rẹ̀ ọmọ Bọ́lájí lónìí mọ̀ ń rebẹ̀ kí mọ̀mọ́ ṣàfihàn. Ó ní máa bá mi kọ̀rẹ́ mi lógúnlógún. Ó ní ọ̀làdì méjì máa bá mi kọ̀rẹ́ mi ní mẹ́jọ torí òjò pa mí òòrùn pa mí dákun máa pọ̀ ọ̀rẹ́ mi ni. Ó ní máa bá mi kí abẹ́fẹ́ adé. Ó yá ó dilé àwọn bàbá rẹ̀ Ìjẹ̀bú. Mo ní bó bá àwọn Ìjẹ̀bú àwọn oníjẹ níwọ̀n ní bó òun Ìjẹ̀bú àwọn oníjẹ níwọ̀n ní. Bó bá àwọn Ìjẹ̀bú afẹ́nìjẹ tó kún sọdún Agẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ abijó wìnì. Wọ́n ní wọn òun kúkú mẹ́gùn wọn gbó bàrà rí ìbálòpọ̀ mẹ́gùn wọn gbó rẹ̀ mọ́. Ẹ̀yin la fi ju Ìjẹ̀bú jí kọ́kọ́ rẹ̀ jápé iná ni. Ọmọ adùn má dé ilé ọmọ adùn mọ̀sùn gbẹ́dí iye jẹ́. Ọmọ aládìyẹ ògbógbò mọ́gà èyí tẹ̀yìn ẹ̀rí kìngìngì ni. Ara òrókùn ara òradìyẹ. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máa yọ ọmọ ohun tó ń ṣe ní ògúnlé ìpa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ̀ẹ́ sí lọ́jọ́ sí. Pupa tí ń bẹ ńlé òkùnkùn sí nílé òwò. Ọmọ mo rẹ́yẹ màmá rókò ni korókò tán. Ẹyẹ sì ti fò lọ mo ní súnlé òun ò lọ́bẹ̀ ni. Ọ̀bẹ tí wọ́n ń bẹ ńlé kò mọ́lé bàbá tó kú bí ìlọ́mọ ni. Ọmọ ń gbó mọ́dé mọ́dé ọmọ ń gbó mọ́wọ́. Ọmọ nígbò kan àjòjì máa gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò á sì dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ìwọ lọ́mọ eré nínú wa. Ọmọ olówó ṣe ń báyé kówó kúkú sí ó tó gbòde kan kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. Ìran Ìjẹ̀bú ní nádẹ́là kéèbó tó dé èbó wá dé owó òun wá pọ̀ sí jaburata. Ọmọ ẹlẹ́yìn ìpìlẹ̀ adéwìrè òṣàdẹ́ńdà bí onílé yìí ni wọ́n fi ń pè ìtọ̀ Ìjẹ̀bú owó ìlẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó sísanra Ìjẹ̀bú owó o. Abẹ́fẹ́ adé máa gbóhùn ẹnu mi ọmọ Bọ́lájí lónìí mọ̀ kí ọ ní méje mẹ́jọ nílé bàbá tó kú bí olómọ ìlàrí nílé. Ó ti sọ ọdún eléyìí iná kó máa ní jáṣe mọ́. Bọ́bá níta níkùnrin wì látẹ̀gàn máa wí fún ọ̀pọ̀ ládì méjì lè mi kúkú jẹ́ òun.